olùfẹ́ mi èyí ṣe tójú rẹ fi kọ́ ẹ lọ́wọ́ báyìí. Àkànní. Ọkàn mi ń pòrúurú sí ọ. Kí tún nù. Àkànní, mo fẹ́ kó o ṣèlérí fún mi pé ò ní dà mí. N ò ní dà ọ́. Ó yẹ kó o jẹ́rìí mi àbọ̀ ò jẹ́rìí mi ni. Àkànní kì í ṣe wípé n jẹ́rìí rẹ̀ àmọ́. Àmọ́ kí ni látọ̀dún tá a jọ ń bá ìfẹ́ wa bọ̀ n ò lè dá ọ́. Ṣé o ò rí bí àwọn obìnrin ṣe wá ń tẹ̀lé ọ ṣúṣùṣù káàkiri inú abà yìí? Àwọn obìnrin tí ń tẹ̀lé mi káàkiri inú abà yìí ń fẹ́ wọn. Àkànní, ìwọ ló sọ pé ò fẹ́ wọn. Ń fẹ́ wọn, ń lè dá ọ́. Àkànní. Olólùfẹ́ mi. Àmọ́ kí ni. Ẹ̀rù ń bà mí, mi ìfẹ́ ò dà mí Àkànní. Àkànní, tó bá dà mí wò ó, ọgbẹ́ ọkàn ni ó jẹ́ fún mi o. N lè dà ọ́. Ó yá báyìí mo ṣèlérí fún ọ pé n ní dà ọ́. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. N ní dà ọ́. Mo ṣèlérí fún ọ. Iṣẹ́ ọkọ mi. Okun aya mi. Olówó orí mi Àkànní. N ní dà ọ́ ṣùgbọ́n. Ọjọ́ ẹ̀ mọ̀ ti yí padà. Bójú fẹ́ rò ní. Mo sì ta adìyẹ yìí. Mo ń fà á nù. Adìyẹ tí ń fún mi ní wàhálà ó pọ̀. Arábìnrin sì rẹwà pọ̀. Arábìnrin. Ó bàbá sẹ́mi lẹ̀ ń wí. Ìwọ ni mò ń wí. Bó ló ń lọ? Mo fẹ́ lọ rèé bá ìyá mi lọ́jà. Ó fẹ́ lọ rèé bá ìyá rẹ̀ lọ́jà. Jẹ́ kí n pọ́ lẹ́sẹ̀ dá. Yóò sí la. Kò sí. Àjíkàdé. Àjíkàdé mi. Mo ní ìfẹ́ rẹ̀ ó pọ̀. Ìfẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn, ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí. Ṣé àpé nígbà tó bá fi rúbìnrin báyìí ṣe lára yín ló ń ṣe gidigidi ẹni kọ́ ni mò ń wò nígbà máa sọ. Nígbà wá sọ pé ìṣẹ̀lẹ̀ ńlá. Kí ni à ń ṣe bí táwọn ọkùnrin ló kù? Àkànní. Aya mi. Àkànní, kí ló ń ṣe ní àyín? Ọ̀rẹ́ Àkànní òdòdó ní. jọ jẹ́rìí mi ni àbúrò ọ̀rẹ́ mi ni. Àkànní, káàkiri olùkúrẹ́ tání. Àbúrò ọ̀rẹ́ mi ni aya mi. Ọwí sábà sọ ọwí fún mi pọ̀ níyàwó. Aya mi kì í ṣe nǹkan tó ro kì í ṣe. Àkànní, dúró jẹ́ kó yé Kí mi. wọ́n ń ṣẹlẹ̀ ní àyè? Dúró Àkànní, o sọ fún mi pé ò ní dà mí. Àkànní, àbúrò ọ̀rẹ́ rẹ̀ ní. N lè àbúrò ọ̀rẹ́ mi ni. Àbúrò ọ̀rẹ́ wọn bí ti bọ̀. Àbúrò ọ̀rẹ́ mi ni. Àkànní, o sì lè yà mí wẹ̀rẹ̀. Aya Àkànní mi. wọn ní sàbúrò ọ̀rẹ́ rẹ̀ kankan. Ẹ dákun, báwo lè ṣe jẹ́ sí? Ṣé níṣẹ́ ń bá mi sọ̀rọ̀ ní àpò ní Aya mi. Àkànní, ó ti padà dà mí Àkànní. Aya mi lè tọ̀. Máa lọ ìran ọ̀rẹ́ rẹ̀ sí ọ. Ẹ fi mí lẹ ojú. Ìran ọ̀rẹ́ mi sí ọ. Ọ̀rẹ́ wọn lọ́dọ̀ kó mi kí ló wọ́n lọ́dọ̀ kó mi. Káyé ní ká bá sọ̀rọ̀. Ó lè tọ̀. Ìran ọ̀rẹ́ mi sí ọ. Ìran ọ̀rẹ́ mi sí ọ. Àkànní, ó ti pa mí. Àbúrò ọ̀rẹ́ mi ni aya mi. Àbúrò ọ̀rẹ́ rẹ̀ ni obìnrin tó ń lọ wa Àkànní, kò dá bó ṣe ṣe bí ìyá. Ó lè tán. Àkànní, ó ti sọ fún mi kò ní dà mí Àkànní. Sí mẹ́ẹ̀dọ̀ aya mi. Ó lè dá o. Àkànní kò dá o. Àkànní kò dá o. Òsì ló ti fẹ́ tó wà láàrin àwa méjèèjì. Àkànní ò lè fẹ́ tó wà láàrin àwa méjèèjì. Ó ti lọ. Àkànní fi mí kalẹ̀, mi ò ṣe mọ́. Àkànní, mi ò ṣe mọ́. Mo ti sòfẹ́ méjì. Aya mi ò lè dá o.